débẹ̀ olú débẹ̀ ń débẹ̀ ní alẹ́ débẹ̀ bí i àwọn nǹkan ń mú wa bí i abidjan láì látàkì nàtìrá àmàta mìnà láì lọ́kùn bí i sẹ́yìnì ilẹ̀ láì. اعتماد للأعمال الظاهرية أو الباطنية قول نبي وفهم كله فيه ولا تعتمد إلى أعمالك الظاهرة بل ولا الباطنة ترجو إلى الله ولا تعتمد إلى أعمالك الظاهرة بل ولا الباطنة يرجو إلى الله ونفع تهديدا أمانك الله إلى لا تعتمد إلى أعمالك الظاهرات ولا الباطنات ما بوجولي ما بوكالي ما فارسي او ما سيري تايو ما بيكاسيون تاكباوي تايو ذا تاكالواجي كاسي بيكيني بي لولي موردين ابتيو ميجيو بيليو ولا الباطنات ما بوجولي ife rẹ kòkò ife àmọ́ ọmọ tó ń fi ife mọ̀nájáàtù ẹnìkankan orí ọrí pé èyí nì tọ̀ bí bọ́yá ní àgbé ọdẹ́lé ẹ̀dí tí òní ti dé bọ̀ ìwọ́n adékẹ̀rọ̀jà àwọn táwọn oṣù fẹ́ kó lágbè ló tọ́lọ̀ wọn gbé tó bí èlé lọ́rùn gbé gbogbo ẹ̀jẹ̀ náà lè gbé èyí ní jẹ́ oṣù nìgbẹ́ni bìlà oṣù sọ́ọ́nù aná ẹ̀ndọ̀gbẹ́ni àbíbí wáyàwó ní ìhẹ́rà ¿Qué es lo que se llama?
صلى الله عليه وسلم يقول إننا Thank you.
tell you to be in the book of the bomb by your death. What is the word in you? Now, you don't. And if you are to move, if you are to move, you are to move, you are to move, you are to move, you Ibi ajanu Ibi ye dama Ado ezuwa
وحمل أوزاد كالة يكيني أميو وكيف كيف اتنان بولا تبيني أنا في بابا عوى عليه الصلاة والسلام قالوا موسى أولا نبي كوكي أولا مما كوكي Ogbuwadaabe ọkọ ní ọ̀nà ọ̀yá padà á ní káàkiri kí wọ́n àwọ̀fọ́lẹ́ gbẹ̀rẹ̀ kúrò fẹ́rin ìlú wọ́n sáàbì pọ̀ ní ìlú wọ́n hàn ní ọ̀sẹ̀ sí ìlú pàtẹ́yìn bá ti gan. Mgbọrọ ndawa ọdọ wazali jenna emba kpobe abokansi jenna tu zahari ibi nwa sima jenye nna oko agbibe nwa nni aljanna tó tọ́lá ń wúte ẹsẹ̀ sí sí ẹsẹ̀ ẹ́ jannatu furuudi ni aljanna tó tọ́ tẹ́lẹ̀ jannatu sahari bu jannatu sahari bu títa ní ta ikú káìní سهود ما يلي آدم تكون أم ما حواء إذا كان لدي هذا مجاجين جوزينا لو مجاجيزيو بداكو جوزيني ألوه من بابي ينبغي الله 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 نمي ياتو في يانكا أفنو ما كنيروي كوبا يري وماذا يريد أن أقول جيسو جنبا يا ماما
انوار فاموا لكن نور محمد اوافي او انوار جاء ارواح اواز نجل يا روان اوه اوه بيوتوا اوه بيوتوا توا اوه يا بالي تريدنا اجاي اجاني اتيدا اوه اوهنا لا بوزي Jalule zaabi nka kunka agbade okukana ati anna siya ninu bi ajalu pe yima lai faogoki lai launi nani abu limatimu fatati mwabi abu ni lai جميعا ما بدي ملاعبا نويف عبوكي لا اله الا الله قولا في ديما اري الله Ilé mi ọ̀dọ́ ọlọ́run. Ẹ máa gbọ́rọ̀ ní dada o. Ilé tá a wà tẹ́lẹ̀ iná ni ọ̀dọ́ ọlọ́run. Láì lọ́dọ̀ mi. Mọ̀mọ́. Ọ̀rọ̀ òun yìí ti tó ń bẹ̀ mo sì fẹ́ kákẹ́ ha. Ọ̀dọ̀ ọlọ́run la ti wà. Ọ̀dọ̀ ọlọ́run la ti wà. Àmọ́ ọ̀dọ̀ ọlọ́run ọ̀hún láì lọ́dọ̀ mú. Bọ́lá ẹrú díẹ̀ sí ìjọ òbí kò. Ọ̀dọ̀ ọlọ́run la ti wà láì lọ́dọ̀ mú. Ẹrú bẹ́ẹ̀ lápapọ̀ ń gbọ́. Ọ̀dọ̀ ọlọ́run mú. Ẹ̀rí ké gbọ́rùn mi. Bàbá wa yèé fi ọ̀dọ̀ kú òun bẹ̀. Nígbà náà la tó mọ bí a ti wà. A ti padà dé bẹ́ẹ̀. Pẹ̀lú ikú làkẹ́ ibà ẹ̀ ti bá. Bàbá yìí kò lọ́dọ̀ wá ìdọ̀ mọ̀. Wà bá yìí kò lọ́dọ̀ mi. Ajalu kaluku jalu ọdọ ara ẹ lọtọọtọ ṣeéhu mi ṣeéhu abdulkari mi balógun ọjalu ṣeéhu abdulkari mi balógun ṣeéhu mi abubakar agbade ọjalu ṣeéhu abubakar agbade ṣeéhu abubakar adeta. Ọjalu ṣeéhu abubakar adeta láti ọ̀dọ̀ ọlọ́run láì lọ́dọ̀ mú. Kálukú wá fẹ́ padà lọ bí ó ti já wá. Ìgbòho ọfẹ́ já padà sí ọ̀dọ̀ ọlọ́run láì lọ́dọ̀ mú. Nígbà pẹ́ẹ́rẹ́ tá a sì mọ̀ kó ti délé. Pẹ̀lú ìgbòho báwo ìlú wàtá tó ń kọ́ ní ìlú
وهم يتكيني وكيف اتكاني I need you. Àwọn akàn, ìrìnlá ní àlọ́. Lágbé òfé ẹ̀rọ lọ́lá ìkúsù màtẹ̀. Àti ń gbalẹ̀ òsìsẹ̀. Torí kú níra, sọ àlákàbí ìrà láti rìn àìsí sàkà. Ọlọ́mí ẹ̀sẹ̀ lọ́mọ́sà àlékún bí yí. عند المولى وعند من وصل إليه الوصول يذباته فلما يقول على كتب وجزء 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 أبا وصولك Man si jabe ni o si dele wala a si dele ni si nyo ni a ba si kubu ngunu we ni kubu dele wu yo be nwe su wane ikoke wu na lo mba nge wu wu o ni sa ikide wu lo njona àmọ́ ọlọ́mọdé afúọ́nà ọlọ́mọdé abílẹ̀ àtúntí pẹ̀lú ikú sọ́wọ́ ìlú wàásáàtún ọ̀rọ̀ ìlú wàhámùnú fẹ̀sí ìlú wàkẹ́yìnfà ti gbáàlú. Ẹnfẹ́ ju wòlíì ṣe kó ń bá ju wòlíì, òun tètè délé ni. Ẹni ọ̀fẹ́ ju góòsù fẹ́ ju góòsù, ó ṣe kó ń wọ́n tètè délé ni. Bọ́bánà pẹ̀gà òsì yà ọ̀kan wùwù súúlù, ìlà yà ọ̀kan wùwù súúlù kò ní fẹ́ mọ́. Àwọn tí a mọ́ ọ̀fẹ́, wọ́n ń bá làbọ̀ wọn náà wọ́n ń gba kámú ni. Ọ̀rọ̀ àtìríkọ́ pé èyí ọ̀ká ìlú èrè tájú mátaáre káwá fún báyà fúnnù mọ́ a máa láàá ọ̀nà jì bá lọ pẹ̀lú ikú tẹ́wé ìlú wọ́n sáàdùn kọ́ ní ìlú pàṣẹ bá ti dárí. I am a man. Hayya ala salat salat lawa lobi hu lawa di awe salat ni lawa di zakara salat ni lawa di jibun haji eni salat ni àwọn àtòótọ́ tí wọ́n ti délé bọ́ bá rí tí wọ́n ń kírun lọ bọ́ bá pé àwọn àáfàá yìí ń kírun lọ gbọ́dọ̀ ń bá forí jìn ọ́ lókùn ó sì wọ́n náà.
torí tí tí ń kírun lọ́ọ̀nì ń tún gbà àwẹ̀ lọ́rùn ni ń gbà àwẹ̀ lọ́rùn ni ń yìnyín ọ̀sàká lọ́rùn ni ń yìnyín lọ́ọ̀kì lọ́rùn ni ń yìnyín ọ̀sàkì lọ́rùn ni. Bí bá ti ń gbà àwẹ̀ lọ́wọ́ bá fi ń gbà àwẹ̀ lọ́ọ̀bẹ̀ náà lọ́sẹ̀ gbogbo ti fi ń gbà àwẹ̀ ń ó ń kírun lọ́rùn ó ń gbàsíkì lọ́rùn ó ń yòsàká lọ́rùn ó ń lọ áìsì lọ́rùn mọ bá ti fi ń lọ áìsì ó ń gbàsíkì lọ́rùn ó ń kírun lọ́rùn ó ń yòsàká lọ́rùn. Nyẹ́rù bí asàlátù rẹ̀ ká tún wà ìdà tún. Wàrá ìṣẹ̀ yìí ha ilẹ̀ làfúrán. Màn sàjẹ́ dẹ́rẹ́ ha lọ́mbíọ́fà abẹ́dẹ̀. Asàlátù irun rẹ̀ ká tún wà ìdà láká ọ̀hún kan gbòmí. Ìwọ́n ló ń sọ́jú ìhà ilẹ̀ làbúrà. Ìyá ẹnì kan èyí kí àwọn ọ̀kan nú ẹgbẹ̀lẹ́gbẹ́. Àwọn ẹyẹ ọkọ̀ ọ̀kan nú ẹgbẹ̀lẹ́gbẹ́ ní. Ìlú bá wí. Wọ́n sọ́jọ́ dọ́là ẹ ń bá forí kan lẹ̀ fún tó bá tó bá forí kan lẹ̀ ó sì jẹ́ra fún un náà. Lọ́mìlẹ́fọ̀ abẹ̀dà. Ìkú jẹun kò tọrùn. Wọ́n sọ́ọ̀mù kìí ṣe mùsọ́ àkùwánì lẹ́kẹ̀lù wọ́n sórí bù. Wọ́n jì máa ń nàárà á. Nàárà á bò wọ́n lè lù áwá ń kọ́ ọmọ wulẹ̀ gbà mọ́. Àti kàtù sọ́ọ̀mù tọ́lọ́mùfẹ́ sọ́ọ̀mù àwọn òwúkú yẹn ti kí wà ní. Bẹ́ẹ̀ni gbogbo ẹ̀ kó inú ara wọn lọ. Ẹni bá ń kírun lọ́jọ́ ìjẹ́ tó ń gbà lọ́rùn tí ọmọ ayọ̀ gàtá lọ́rùn tí ọmọ alọ àìsí lọ́rùn. Ní pọ̀tún náà wọ̀nyí. Ẹ ń parí ṣe bẹ́ẹ̀. Òun ni ìrìn rẹ̀ ń yá ọlọ́run lè bá àti Adélé. Gbogbo ọ̀ràn rẹ ọ̀bá ní pípọ̀ ọ̀sọ̀rọ̀ mọ́. Bí ìtà náà rẹ̀ tó ti tó gbòòrò ìgbà náà ló délé. Tí èyí sì ní ti mo jẹ́ ògùn jẹ mo pé èyí sì ní kàlàkà mi ní jẹ́. Ṣé bí àfíkà ṣíṣẹ́ àfíkà pèsè òpè. Wọ́n pé àwọn fẹ́ mọ lọ́hùn ìfi kẹjẹ búlù. Bọ́bá wa mọ̀ ní ìfi kẹjẹ bú. Yóò rí pé ìmánu ti dúró lórí pé òun mọ̀ ọkọ̀ Ahmed. Yùláyàbọ̀ ìmánu bí aláìláha ìlọ́lọ́ ìlọ́bí làmàl. Ìmánu tún mọ̀ làmàl. Mo sọ́bí. Dínkà lè máa rí bẹ̀. Wọ́n mọ̀ wá ti jẹ́. Wọ́n ti di.
gbogbo apá àti ká ìrẹsí mẹ́ta wọ́n lò tí ìtò bànáwò ní òtí ìpására ẹni tó ọlọ́ọ̀mà ní òtí táǹkà sára rẹ ọ̀tán gbò nǹkan kọ́ ọjọ́ kú òun òṣèré ti ìwọ máa ti bàkáwù bí àlùfáná wọ́n ti bàkáwù nìkan máa ti fanáwù bí àlùfáná bàkáwù gòrí ni ká pè ní fáńtà àmọ́ pàtó ń pè ní fáńtà lọ́wọ́ máa mọ̀ pé fáńtà ni lórí ìyàwó rẹ ńgbà tó ń pè níyàwó lọ́wọ́ òun ti ń bàkáwù lọ́rùn lásìkò tó ń pè níyàwó lọ́wọ́ máa pé ìyàwó ni wá tán gbogbo nǹkan ní wá ànìfíànù má ìgbàgbé ọmọ farahàn má rárá wọ́n pàtẹ́ ìgbà lọ́wọ́ ni wọ́n ní kí wọ́n pàtẹ́ lọ́wọ́ ní tẹ̀sí ìrù ni láti kò tó o tó ń tẹ̀sí bí ihú ó ti bàkáwù rẹ̀ nu tó ṣe fanáwù rẹ̀ sí ìdánkẹ́kọ́ ní mẹ́nu àgbà náà kọ́ ọmọ pé tẹ̀sí bí ihú ni ẹ́rí pẹ́ni tó máa gbò tó rí pé àgbò nìyí pé pípé rẹ̀ lápò àti rírì ilẹ̀ lápò yìí pẹ̀lú mímọ̀ rẹ̀ ní nǹkan mímu àgbò tó o pé lápò ló sì má pé àgbò ni mo bá kàn án ò ní bẹ̀rù tó bẹ̀ ò ní ti lábà àwọn kan mọ́ ọmọ àwọn ènìyàn ní ọba ká àìyíkì fana í ọba náà ìmọ̀ká í dídá mi bẹnu ojú ìdíjẹ́kù mi ìdíjẹ́kù mi bẹnu ojú dídá mi wọ́n wá lọ́wọ́ wọn pọ̀ lédè tó practicalize yẹ ẹ̀ńtí practicalize yẹ gbọ̀nba ti ń ti bàkáwù ẹnìfìn bẹ́ẹ̀ lọ máa ti fanáwù kó mi inú fi wá fi bá òògùn ọtán fi òfígbàgbé má mọ̀kámùkan ni ìgbì púpọ̀ púpọ̀ làwọn àfáà ajé àwọn ó tó lè dìdí má bẹ́ẹ̀ ìgbà tí abdulkadir jẹ ilé ìgbà jálógun jálógun ara aṣẹ ìrù náà nù ìrù lórí ìtẹ̀rí ká lórí ti tìtì ká fún ìtẹ̀rí bá wọn ní àwùjọ lọ́gbọ̀n wọn ní àwùjọ àdọ́ta wọn ní àwùjọ lọ́gbọ̀n àwọn aṣọ èjìlá fún yọ ó ti orin yìí nìkan ọba kàfẹ́ fún mọ̀dìlú lò ó ti ń pa ohun rìn lójú ọ̀nà rẹ̀ èyí wá rí kó tún ẹsẹ̀ fóònù nígbà tó ń gbò nígbà tó ń pé sọ́nà tó wọ́n mọ̀ pé sọ́mọ̀ ní nígbà tó ń pé ilẹ̀ tó wọ́n mọ̀ pé ilẹ̀ ní ó wá rí pé yípo ohun àtò náà wọ́n fún ibẹ̀ ẹ̀ẹ́dẹ́ ti ń rí ní pé wà á fún náà ètò ha fanatiwa ala amsa fún ọgbọ́n gbé wọ́n ẹ̀fún
Yeah.